Eba mi bere lowo Wumi. Wumi ni 2017. Wumi was 17 years old. Eba mi bere lowo Wumi wipe iru owe wo oni Wumi pa pelu wipe let us pay. I will replace hate with love. I will replace kilo ko idan. I will replace competition with kinikan ejo. O wa ni pe ohun o ohun ti di aja sekinat se mo pe lowe lowe lomo yi soro ejo ba mi bi Wumi e ba mi bi wi pe se olori sekinat so fun wi pe ohun ati oko ohun awon etara won pe ti won fa fi replace hate with love iwo ni wa wa je aja sekinat o wa bere si ni lo hijab pe iwo ni aja sekinat pe ku won replace iwo with sekinat olori to je pe ati bere na ti bere ton tin fera won kini nkan tomo yi ri ni obe to wa rowo e ba mi bi pe ru competition wo lo fe ba olori sekinat se kini Wumi se Wumi o le sore ni amda lati ni to fin sore ni sekinat oruko po kilo se mo pe o joga te se ko ti fese mejeji tiro kilo mo yi kilo rin ni perigbe elegushi te ba wa lo bi e ba tun so pe ke sumo be yen ma bo mo yi ni be yen e sa rin ni saku bi ko sa ti je bi elegushi bi afin se iromo yi so le se iromo yi ko lo ma ba eru sekinat so pe o fe ma ba doko kan na ejo se omo yi se ko ti se pe fun re se ko si oko awon egbe ni be awon omo osoro lo awon osoro omo kekeke yen ki lo omo yi fe lo ma doko egbe ba be fun seri Wumi te wo ya kan fojo omo kekere wo ni bo se wa omo agba ni omo were yi o ti rin gan omo were yi ti rin gan nu aye gan te ba wo so many things to nsele nipa iku Mohbad yi e ma won ku girl te n wo Wumi yi ohun gangan fun ara re gan aro oni ni o ti se ogun e eyan to je pe court gangan fun ara won gan ni court gan won roju to ara won kan da ogun eriboribo ni olopa e o pe oju lasan ni omo were te wo yi ogun buruku wa lowo e Wumi egbeji ni egbeji ologun ni o ko je pe ko si na o ko si bo gun e se le to na o ma pada sunko last na ni iyen ti sure ju o ma pada sunko last ni ogun e o le mu gogo apatapata o loju awon to gbe ran ma mu ogun e o le mimi o awa mo boye nlo so me ki a ma gba ta awon eyan kan wa awon eyan stupid gan sha kini gbo iyan kan soro pe